kábíyèsí Ògún o. Ògún láforí. kábíyèsí Ògún o. Ògún láforí. aṣògùn àrò. Ògún oúnjẹ o. ẹran òkú èèyàn òye. àṣẹ wà. ajá ọdẹ náà wálé. àṣẹ o. ẹ pẹ̀lẹ́. bá. orúkọ yín tí jẹ́ bàbá. orúkọ mi ni Azeez Waheed. láti ìlú Ìlérò. ipò wo lẹ wà nínú. àwọn èèyàn tún máa pè mí ní Kàkó Oníkùnmẹ̀kùn. Kàkó Oníkùnmẹ̀kùn. bẹ́ẹ̀. kò máa yín wá ń kọ́. orúkọ ni. kí ni ìdí tí a fi ń pè yín bẹ́ẹ̀. ẹ ṣeun. nípa akitiyan nínú iṣẹ́ ọdẹ yìí náà ni wọ́n fi ń pè mí níbẹ̀. akitiyan yẹn ò tí ì yé mi tó. akitiyan nínú ìgbìyànjú níbi iṣẹ́ ọdẹ. kílẹ̀ ń ṣe ń bẹ tí ẹ fi sọ yín di. ẹ sáà rántí ọjọ́ tí ẹ sọ yín bẹ́ẹ̀. mo rántí. oko ọdẹ kan náà la lọ. wọ́n sáré pé à ń sàn gbìyànjú. à ń gbìyànjú lórí iṣẹ́ ọdẹ yìí. wọ́n fi fún mi ní orúkọ yẹn. wọ́n rí pé ẹ lo ìbọn pé kùmọ̀lẹ́ ẹ lò. bẹ́ẹ̀ ni à ń lo kùmọ̀ à sì ń lò bọ̀. Kùmẹ̀kùn lẹ wá ní. ọlágbára. pa lọ ga yín. tó kọ yín ṣe ọdẹ. bàbá mi ni. ṣọdẹ ni bàbá yín náà. ọdẹ ni bàbá mi àjẹbí ni. ta wá ni ó gbébọn lé yín lọ́wọ́ ẹ fi ṣọdẹ. bàbá mi náà ni. ṣé bàbá yín ò fi yín léèwé ni. sá. bàbá yín ò fi yín sùkúù ni. a lọ léèwé. a lọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ a sì lọ gírámà. iṣẹ́ wo wá lè ṣe ń gbà tẹ́ fi jáde sùkúù. mo kọ́ṣẹ́. irúṣẹ́ wo. mo kọ́ṣẹ́ búrẹ́dì. búrẹ́dì. bẹ́ẹ̀ ni. ṣe búrẹ́dì iṣẹ́ tó dáa ni. bọ́ọ̀lù kílẹ̀ wá wá dèdè ọdẹ. àjẹbí ni kò lè ṣe á má ṣe. ẹ wà fi ṣe ẹ fi lè ṣe búrẹ́dì lẹ. àti láwọn ọmọ tí wọ́n máa ṣe pé ẹ̀yin ọmọ bàbá ti gé ṣẹ́tẹ́ àti gé ọjà tẹ́ àwọn olóko ọdẹ àìṣe á má ṣe iṣẹ́ ọdẹ. ẹ màmá lo oko ọdẹ ńgbà míì tẹ́ lo ọ̀sẹ̀ kan. láyé ìgbà tá ń tẹ̀lé àwọn bàbá nílé. ṣùgbọ́n láyé ìsìn àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́ àwọn bàbá wa jìyà púpọ̀ lórí ọdẹ ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ làwa ń jẹ lásìkò yìí. tẹ́ ẹ ṣe ń sọdẹ yẹn dì sìn. à ń ṣe. ìgbà tẹ́ ń tẹ̀lé àwọn bàbá yín àwọn àrírí oríṣiríṣi wo lè rí lé ẹ̀yìn wọn. olóòtú èrí pọ̀. ọ̀yà ìrí ẹ̀ ni mo fi wà. ìgbọ́n mélòó la fẹ́ àlè ká gbogbo ẹ̀ tẹ́. bẹ́ẹ̀ kà tán. àlè ká gbogbo ẹ̀ tẹ́ nítorí pé ìdí ni pé àlè ká gbogbo ẹ̀ tẹ́ torí pé iṣẹ́ ọdẹ iṣẹ́ tí àgbọ̀rọ̀ máa ka bòròbòrò ni torí bí afẹ́fẹ́ la wà. rárá bàbá ẹ̀yin ọdẹ. bẹ́ẹ̀ ni. èmi ọdẹ. lóòótọ́ ni. ọdẹ bá ọdẹ nínú ìgbẹ́. wọ́n di iye kẹ́. wọ́n di iye kẹ́ ṣùgbọ́n báyìí ní ìsìn. kílẹ̀ yìí ò lè bá iye kan rẹ̀ sọ. mo wá gbọ́ yín. olóòtú nígbà tí à ń kọ́ ń tẹ̀lé àwọn bàbá wa ṣàwọn pa àwọn àgbàlagbà wọ́n máa wò ó pé ọmọ olóòtú fi lélẹ̀ fún ìwé ṣe gbogbo nǹkan náà wọ́n fi máa hẹ gbogbo ọmọ tí èèyàn bí ní ṣùgbọ́n wọ́n ti máa wò ó pé èwo lèèyàn lè fún ọmọ tára ẹ̀ bá balẹ̀ a ṣe dé lẹ́yìn àwọn bàbá wa tá a sì fara sìn wọ́n ṣùgbọ́n gbọ́ tó àkókò kan táwa náà ti ń tó bí ọmọ ọdún méjìlá ni mo ti bẹ̀rẹ̀ sí yìnbọn. àwọn ìrírí yín lẹ́yìn àwọn bàbá yẹn. àwọn ìrírí. tẹ̀lé wọn ló kọ́ dẹ. àtúgbà tá a fi tẹ̀lé wọn. tẹ̀lé wọn dẹ náà. ọ̀pọ̀lọpọ̀ níjọ́ tó jẹ́ pé ejò lásùn. kí làwọn ìrírí tẹ̀lé lẹ́yìn wọn. tọ́ni ọ dàrú táwa gan ó ti mọ̀ pé bàbá wa kàn fẹ́ sọ ni ọ̀nà ti dàrú. ṣé tí wọ́n ó ṣìnà. tí bí ẹ̀mọ̀kúngbà ni wọ́n máa ń pè éko. bẹ́ẹ̀ ni. wọ́n sì máa pé àwọn ti fara kó nǹkan àwọn òsì mọ ohun tí wọ́n fara kó àwọn pé nǹkan máa gbá tì wọ́n àmọ́ wọ́n fara kó. nígbà míì tó yẹ pé àwẹ̀ rẹ̀ tọ́nà ó wò wá ní mọ̀rẹ̀ àwọn kẹ̀ bẹ̀rẹ̀ sí ju bìkan wọ́n bá gbé ẹja jókòó báyìí náà. ẹja sùn. àkásùn lè bá mọ́ a máa rí ní a máa jẹ̀rẹ̀ lẹ̀. ìjọ kan bẹ tó jẹ́ pé tí bàbá tó pa àwòdà
ẹ pé wọ́n tún àìmọye ìgbà tá a dáná wọ́n pàpò igi wọ́n gbẹbu síbẹ̀ àbá ti fẹ́ tó bá pọ̀ tá a fẹ́ rí nǹkan pa ni wọ́n tún dáná wọ́n tún ṣáájú bó ti yẹ kí wọ́n ṣe é nígbà bẹ́ẹ̀ pé abẹ́rẹ́ tó ìṣẹ́jú mélòó kẹ́ ọlọ́run ó ṣe ìyanu títí àtàkùn ń tẹ̀lé wọn táwọn fi ń rẹ́kọ̀ọ́ méjì kọ́ lẹ́yìn wọn. nígbà tẹ́ ẹ wàá tẹ̀lé wọn mọ́. ọwọ́ àdìjọ́ kan tí wọ́n yà tí ọ̀rọ̀ ọbẹ̀ ló dá jálẹ̀. ọ̀rọ̀ ògì ọbẹ̀. sọ pé àwọn ìyá wa ń gbà náà wọ́n bá bu ọbẹ̀ bàbá tán so àwọn náà wọ́n máa èyí tí wọ́n sábà wọ́n fún yàn ní tẹ́yìn lọ́rùn bàbá náà ti rí inú ìṣesí pé ọbẹ̀ tí wọ́n bù fún ọmọ nìyàn kì í sáré so wọ́n á fi di pé bàbá ní ọ̀rọ̀ pé báwo ni jẹ́mi àtàwọn ìyàwó òun àwọn ìyá yín àwọn fún ọmọ àṣẹ́tù rẹ̀ wọ́n náà gbàgbọ́ wọ́n á fi gbé mọ́ fún mi wọ́n fi ya mọ́ fún mi lèmi náà mi fi ní oko fúnra mi nítorí tí mo ṣe lóbìnrin. ẹ̀yin náà wà ń dẹ náà kí ni àwọn àrírí yẹn ní. níjọ́ tí n kọ́kọ́ dáná dé lọ. bẹ́ẹ̀ni. àtẹ̀jẹun alẹ́ tẹ́lẹ̀ ni nígbà wọn sì gbébọn fún mi wọ́n ti ra ní fún mi nígbà tí jẹun alẹ́ láti ìrọ̀lẹ́ mo ti pìlàsó iná mi mo ti nù ó dalẹ́ tó ta jẹun tẹ́ tó ṣùpá lọlẹ̀ báyìí ní alápọ̀n mo sì rí àpẹẹrẹ ibi táwọn ọ̀yà ń jẹ ní etí ibùdó ìyá àpẹẹrẹ táwọn ọ̀yà ń jẹ kí n sì sọ báyìí bá rojú àti tí ni a ṣe tínrín báyìí ṣé lè yé ẹsẹ̀ mú ní nígbà tó ń tún wò nígbà ọkàn ṣe kọ́rọ̀ mi ilé yẹn máa ṣe mú ní. ẹran màlélẹ. ilé nǹkan jẹ ọlọ. ṣàkóso ó síwájú dé bí mo ṣe tún ríru ojú nílẹ̀ èyí ò ní jẹ́ ọlọmọ bàbá wa jẹ́ mọ̀mú náà wọ́n yìnbọn sí mo yìnbọn sí bá rí ọba dọ̀yà èmi náà bá fọ́n ọ di ọ̀dàbà bàbá ń pẹ́ tẹ́ ẹ pa ni. mo pa bàbá bá ní ó ti padà ní mo ní ẹ wo mo ti padà mo èmi ti padà nígbà Ọlọ́run ti ṣe wọn ní kí lára pàpà èmi ti bọ́ ya bá jọ ọ̀yà sí àrùn wọn náà dọkùnrin ni ọ̀yájọ́ náà ní ìmọ̀ tó mọ rẹ̀ àwọn bàbá mo gbé fún. ìtumọ̀ bò. pé ìmọ̀ bí wọ́n ṣe ṣí mo lọ gbé fún bàbá ni. ẹ jẹ́ ni wọn ò ṣe lọ́bẹ̀. wọn ò ṣe é lọ gbé fún wọn bá fi ṣàdúrà fún mi pé wọ́n máa lọ rí. àyè bàbá sọ́dọ̀ owó ni. wọn ò sọ́dọ̀ owó wọ́n dà fáwọn náà lọ gbé fún bàbá tó jẹ́ bàbá lè wọn kẹ́ wọ́n lọ gbé fún. ẹ wá béèrè ẹran yé mọ́. a lè béèrè wọ́n yẹ pé àwọn náà gbé ìbọn. ẹran tẹ́ ẹ sí wàhálà. ẹ mọ̀ pé ńgbà náà ẹnu ká ní bàbá wọn bá fojú báyìí sọ̀rọ̀ báyìí àti mọ̀ wọn wí nìyẹn. ìdàbí ìsìn téèyàn máa ké àwọn ọmọ pé ọ̀rà lásìkò òsín ọmọ fẹ́ lè tó bá pa ọ̀pá nǹkan tó ju eré lọ bàbá lè fojú rí lásán ni. tó bá fojú rí rárá ìrírí yín kan nù ẹlẹ́ẹ̀kejì ńkọ́. ẹlẹ́ẹ̀kejì nígbà tí n tún jáde gbẹ lọ bẹ́ẹ̀ náà alẹ́ náà ni ìrìn àbájọ́ náà ìdí tí òjò ìrìn àbájọ́ náà ni pé nígbà tí irú ọ̀ṣẹ̀lẹ̀ ni nígbà tá a fún tẹ̀lé àwọn bàbá ìní ọ̀ṣẹ̀lẹ̀ n bá juná báyìí iná ni nítorí náà mi fi ń tẹ̀lé sí mi lẹ́yìn n bá juná báyìí n tún bí èmù ní báyìí yóò tún rìn àwọn ẹni tí n bá juná báyìí yóò tún rìn wọn sá kiri káàkiri jọ ní nígbà tí mo rí pé eré mi sáà ń wú eré mi ń dìde irú eléyìí ò sì ṣẹlẹ̀ yìí lọ́wọ́ mo padà sábà nígbà tí n padà sábà wà lọ bá a lọ tábó rí yẹn báyìí ni mo máa rí tí n bá juná báyìí ní nǹkan wọn ò tún juná sí mi ni tí n bá juná báyìí wọn ò juná sí mi ni irú ẹ̀ náà eré mi sì ń dìde eré mi ń gbọ́ bá ní ìwìn ní àwọn ìwìn ní abẹ ìjọba tún lọ kì í gbọ́ tí ó ti ń tún lọ mo tún lọ. ẹ sọ fún bàbá. màá sọ fún bàbá ó ní ọ̀fẹ́ lọ lálẹ́ ìjẹ́ ń jọ́ kẹta
bá ní ọ̀dà bá lọ sínú bá ní lọ bá gbé àpò ọdẹ àwọn ni wá bá lọ gbà pọ̀ dé bá yọ kíní kan nínú àdójà mi báyìí wọ́n fún mi wọ́n ní tí n bá ti ń lọ nǹkan yẹn jóògùn. lọ́jọ́ ògùn tí n bá ti ń lọ kí n bu kíní kí n fi sí kòkò lójú báyìí tí n bá ti fi sí kòkò lójú ìyẹn rí wọn mọ́ láti jọ ní ọ̀dájú àpàdé ara wa mú. ẹ̀bùn sì wà lọ́wọ́ yín báwọn. Àjogúnbá ni inú àdó ló wà. kò lè tán. Àdó ló wà. èmi sì máa rí àwọn àwìn. ṣe á mọ̀ pé àjogúnbá ni nǹkan ìdílé ni. ẹ mọ́mọ́. nǹkan ìdílé ni. ṣé bàbá yín ló fún yín. bàbá mi ló fún mi. ẹ ṣe fún èmi náà. nígbà tí ẹ̀ṣẹ̀ yẹ bí wa. ẹ̀ṣẹ̀ bí wa. gbogbo àwa náà la mọ̀ ara wa lọ. bẹ́ẹ̀ ni bọ́ eléyìí àjẹbí ni. bọ́dẹ bá ti rí ọdẹ nínú ìgbẹ́. bẹ́ẹ̀ ni lóòótọ́. wọ́n ti dín kankan náà. bẹ́ẹ̀ ni akẹ́sì ránkàtà sọ̀rọ̀ abáyé náà ni ránkàdé lájọṣe fúnra wa akẹ́ra wa ni. bàbá ẹ gbé àdó yẹn fún mi. bàbá nǹkan bí ni kò ṣeé gbé tà. bàbá kò sí yẹ tẹ́lẹ̀. bàbá ọdẹ ẹ ta àdó fún mi. kò ṣeé tà ẹ̀jẹ̀ bí ni. kò ṣeé tà. kò ṣeé tà. òun gbọ́dọ̀ ta. táwọn èèyàn tó ń wò yín yìí tí wọn ò ní máa sọ pé àbí bàbá ọdẹ. mo láwọn ṣe mọ̀ pé mo ti sọ pé tó bá yẹ pé ẹ̀jẹ̀ mi tó bá yẹ pé ẹ̀jẹ̀ mi mo lè fún n ti ń fún ẹ̀jẹ̀ mi ṣùgbọ́n ará àta nǹkan ìdílé ni. kí wọn pa èmi. kò lè pa yín. iná mo sọ̀rọ̀ náà ni. ṣe mọ̀ pé nísìn èmi lè nígbà tí mi pàdé wọn yìí nísìn ẹni mi lè ní kó má pàdé wọn ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹni tí olóògùn kẹni ṣe mọ̀ pé wọn ní ọ̀ máa wá yẹn ní. torí mi máa pàdé tó 10 lójúmọ́. àwọn fún yín ṣebí ọdún lẹpẹ yẹn àjẹbí ìdílé yín kọ́. bàbá tèmi ti sọsùn bàbá tèmi ti lọ bàbá tèmi lọ fẹ̀yìn. àjẹbí ni àìbùn yẹn. àìbùn yàn kódà kò sí nǹkan kan ìrírí yẹn kan tó nù ìrírí yẹn mi kọ torí mò ń gbádùn yẹn gan. ìrírí ẹ̀mọ̀ kan sọ́yọ̀ pé ìrírí pọ̀. ọ̀yà pa. níjọ́ kan òkè máa ń bẹ nígbà wà lẹ́yìn àwọn bàbá lẹ́yìn àti máa ń di òkè. wọ́n jẹ́ pé tó bá di ọjọ́ Friday báyà tó bẹ̀ ká díẹ̀. kí ló dé. bá di àlérè kẹrẹ bá. lọ́jọ́ Jímọ̀. bẹ́ẹ̀ni. à ń pè lókè Ògbó. ìgbójà ìlú wa Ògbó. Ògbó ni. Ògbó. wá di ọjọ́ Jímọ̀ àdìgbò rẹ̀ bá dẹ́ ìlú dọ́là àlèbá yẹn. bọ́ bá fẹ́ dẹ bọ́yá lóde alẹ́ Jímọ̀. wọ́n lójúmọ́ mọ́. yóò wá jẹ́ pé yọ Sátidé ló bọ̀ sí òun. òkè yẹn láfún dédé ìgbà tí wọ́n máa ń kírun Jímọ̀ ní báyìí. olúfà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ bá di olúfà yẹn labalábá ní gbogbo ara rẹ̀. wọ́n láì áfíà tí wọ́n bá ti kí Jímọ̀ yẹn tó wáyé lè bá ń bẹ̀ mọ́. ìta ni ó wà tí wọ́n fi kí Jímọ̀ tán. wọ́n lẹ́yìn Jímọ̀ yẹn ọ̀dájú. ó tó dijọ́ Jímọ̀ mi ṣe wá pa. àtòpá ṣùgbọ́n kò sí irú ẹran tẹ́lẹ̀ lè yìnbọn sí tó bá fi lé òkè yẹn báyìí ọ̀dájú ẹ̀ lè rí pa. òkè kílẹ̀ pé. òkè Ògbó. Ògbó. ṣé a bá fi lé ẹran lọ́tún lọ́sìn ni wọ́n bẹ́ẹ̀ fi lé òkè yẹn kódà bí bọ̀bà tó dé dáadáa tó bẹ́ẹ̀ fi lé òkè nù olóòtú ẹja gàgẹ. ká gbàgbé ẹ. àlè rí mú unless a bá gba òkè ẹ lọ́wọ́ rẹ̀ tààjọ ráyè lọ ara òkè ni. sẹ́yìn wáyé bá ń bẹ̀ ni. ọwọ́ àṣẹlẹ̀ pé níjọ́ náà tí mo dá lọ bá yìnbọn ó sì darí sí mo sáré pé ìrìn ẹ ti yàtọ̀. ọ̀dà ẹran yẹn irú ẹran wo ni. Ègbìn. ọ̀dà lẹ́sẹ̀ bá dé fìlà òkè yìí ni máa ń lọ yìí bá bẹ̀
wọ́n á rántí pé bàbá wa ní wọ́n dọ́gbọ́n kan fún wa ńgbà yẹn pé akẹ́pọ̀ ni wọ́n ń pè òun náà. Àkópọ́n. Akẹ́pọ́n. Òun náà làwa ń pè lákópọ́n. Kí ni màá le tí nígbà tí kinní ń bẹ lọ́wọ́ mi bá ṣí wọ́lẹ̀tì mi bá bu kinní nì. Nígbà tí ètò ìṣẹ́jú mélòó kan tí mo lọ báyìí mo bá pè àwọn ọdẹ tó jẹ́ ìkan bá mi bẹ̀ wọ́n ọ̀nà lọ́wọ́ lè ti fẹ́ rẹ̀ àwọn tí ń dẹran yìí títí àwọn tí ń tì tipẹ́tipẹ́ nìyẹn. Ọlọ́run náà ogún ló fi ta mí lọ́rẹ ọ̀jẹ̀jọ ọkọ inú mi dùn dáadáa ọ̀pẹ̀rẹ̀ ńlẹ̀. Torí kì í ṣe mi nìkan ní ń dẹran yìí fún ọdẹ gbà àkọ́kọ́ inú mi dùn. Èwo ló tún dàbí rẹ̀? Bí ẹ̀ ti gùn àwọn bàbá ò sí láyé nígbà náà. Níbi iṣẹ́ ẹ mọ̀ pé èèyàn lè má rí níbi iṣẹ́. Bẹ́ẹ̀ni. Níbi iṣẹ́ tí wọ́n yẹn iṣẹ́ búrẹ́dì tí mo ń ṣe. Gbèsè dé àwọn táwọn ń gba ọjà lọ́wọ́ wọn báwa lọ́wọ́ gbèsè pọ̀. Èèyàn mọ̀ báyà lẹ́ ń ti iṣẹ́ ìlú ẹ̀ ni wọ́n wá mú iṣẹ́ ọdẹ lọ́kùnkúndùn. A sì ti tọrùn bàjọ́. Àjọ kẹ̀mí wọ́n ní èmi tí ń ṣiṣẹ́ àwọn ò lè kájọ fún mi. Wọ́n ń ṣiṣẹ́. Ń ṣiṣẹ́ wọ́n mọ̀ pé wọ́n ti èèyàn lórogún. Wọ́n ti mọ̀ pé kì í ṣiṣẹ́ mọ́. Bó sì ń ṣọdẹ. Wọn ò káṣẹ́ ọdẹ sán kọ́ṣẹ́. Àjọ kò ti jàjọ méjì. Ẹlẹ́ẹ̀kẹta wà ń bọ̀. Ẹgbẹ́ àjọ máa fẹ́ di nǹkan sí mi lọ́rùn ṣe fọ̀nbọ̀n mi. Bá lọ jókòó sára odò Òfìkì láti máa lọ bàbá ọdẹ ńlé. Wọ́n lọ jókòó sára Òfìkì. Níbi tí Ọlọ́run ti parí ẹran ìmọ̀dúpẹ́ fún mi ni. Mo ń gbọ́ yín. Mo bá ké sáwọn bá lọ ké sáwọn. Bàbá mi ẹgbẹ́ ẹran yìí ó bá mi lọ. Àlọ́ fún olóòtú nígbà tá a pè é bá gbé lókè. Mo ti lọ sọ ọ́ dowó. Ibẹ̀ mo ti lọ sọ ọ́ dowó. Ẹ̀wọ̀n kí mo sì jàjọ́. Ìjẹ méjì ẹlẹ́ẹ̀kẹta ló dé ní. Bẹ́ẹ̀ni. Nígbà tó dijọ́ náà. Àjọ tó sì yẹ wọ́n kó fún yín. Wọn ò kó fẹ́ yín. Wọ́n ti kó fẹ́ tó wà wájú mi. Wọ́n ti kó fún. Tọ́ n bá lọ sọ ọ́ dowó. Iye tí n lérò mọ́ ta ẹni tàwí. Iye tí n lérò mọ́ ta. Iye tẹ́ ẹ lérò. Ni mọ́ ta. Nígbà tí ń ta rẹ̀ wọ́n sin àjọ mẹ́tẹ̀ẹ̀ta mo tún wá sin mẹ́ta sí. Wọ́n wá ń yà wọ́n lẹ́nu. Ẹ̀yin lẹ́ gbà àjọ ìdí mọ̀. Wọ́n wá ń yà wọ́n lẹ́nu. Wọ́n wá ń yà wọ́n lẹ́nu pé gbogbo àwọn tó ti ṣe pé àwọn ọmọ rí o wọ́n ṣe o. Wọ́n wá yà wọ́n lẹ́nu. Màá sàn. Ẹnìkan wà ń bẹ lókè o. Òun ló wà ní. Ẹ kájọ ẹni yìí fún. Ẹ sáà ní bóyá ẹni bá kájọ fún bóyá kò ní dámú ló dá mẹ́ta yìí. Ṣé ẹ gba mẹ́ta yìí lọ́wọ́ ẹ̀ ní ìsìn àbẹ̀gbà? Òun ló wá kájọ yẹn fún mi inú mi dùn. Mo wá fi bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Jẹ́ pé bí ìbá wà ní ṣiṣẹ́ búrẹ́dì ìwà lè ti má ṣiṣẹ́ ọdẹ. Torí pé inú mi dùn ó dùn mí inú látara rẹ̀. Mo mọ̀ pé ìṣòro ogún yóò wé. Ìjọ́ wo lògùn tó dùn yẹn nínú? Olóòtú bẹ́ẹ̀ rẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ rẹ̀ pọ̀. A máa dùn yẹn nù. Bẹ́ẹ̀ rẹ̀ pọ̀. Àìmọye tíjọ́ tí àárí ohun tá a sì iná ilé tí mo gbé mọ̀kọ́rùn tí mo lọ tí mo pàǹkẹ́ wálé ni. Àbíjọ́ tí àwọn ìyàwó mi tí wọ́n ní bí àbá ti fi kankan lẹ̀ o kò sóúnjẹ o. Ìyàwó mélòó lẹ ní? Ògún ṣe díẹ̀ ó fi ta wá lọ́ra ó fi ta wá lẹ́rìí olóòtú. Mélòó wá lẹ ní? A ní tó mẹ́ta. Mẹ́ta. Mọ̀ ń gbọ́. Ọ̀rọ̀ wà lórí ẹ̀ lọ́jọ́ iwájú. A ní tó mẹ́ta. Ògún dá wa láre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wá ní tẹ́ ẹ bá ti fi owó oúnjẹ lẹ̀ kò sóúnjẹ ní alẹ́. Ẹ mọ̀ pé nígbà tí ẹran pọ̀. Gbé wá délé lálẹ́. Nígbà máa ń lọ
tí mo lọ nígbà tí ń dé mọkànrin délé ni láti ọ̀nà ní àwọn tí wọ́n ti ń pé Àyìndé Ògún kọ́ ọ ṣé ń bóúnjẹ náà bóúnjẹ ẹ̀bẹ̀ ní bóúnjẹ ńlé àwọn fi ń ṣe àwọn ìṣàkáṣí yìí ni mo sọ pé ńgbà wọn ti rápò mi tó wú àwọn náà ti change ìlú wọn. Bàbá ìyàwó mẹ́ta lẹ́ni àwọn alásàsàmọ̀sí kan wọ́n máa ń sọ̀rọ̀ kan wọ́n ní bó sì wulẹ̀ kíyàwó ọdẹ ọdá tó wọ́n lẹ̀kẹ́ apá kan ó jù kan lọ. Wọ́n fi ń pòwe ni. Wọ́n fi ń pòwe ni. Èmi ò tiẹ̀ mọ̀ pòwe ni. Òwe ni wọ́n fi ń pa. Màá wò pé ọdẹ ni ẹ sì níyàwó mẹ́ta ẹ sì máa pẹran àwọn ìyàwó yín sì máa jẹran. Èwo nínú àwọn ìyàwó yín ni ó jẹ́ pé ó fẹ́rẹ̀ ẹran jù tàbí tẹ̀ẹ̀kẹ́ rẹ̀ tó tóbi díẹ̀ jura wọn lọ? Olóòtú ti bá dáwọn ìyàwó mi ṣé èyí tí ò tóbi lọ wọn. Ẹ̀kẹ́ wọn ńkọ́? Ṣe mọ̀ pé aráalé ò ní mọ̀ pé ẹ̀kẹ́ ìyàwó yẹn tóbi ará àta ni wọ́n mọ̀ pé bó ti tóbi tó. Ìdí ni pé àwọn ìyàwó ọdẹ wọn èyí jàṣẹ́ o. Wọn èyí jàṣán. Ọ̀wọ́pọ̀. Àwa lẹ̀kẹ́ rẹ̀ tóbi jù. Aláwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló tóbi olóòtú. Ta ni máa sùn ta ni máa ràn yín létí pé ẹ̀rọ ti tán lé oṣù ẹni lóko? Wọ́n ti mọ bí wọ́n mu. Tọ́ba tán bẹ̀ ńkọ́? Ta ni máa jí ẹ mọ̀? Bàbá olóòtú tọ́ba èyí sábà tẹ tọ́ba sì tẹ mọ̀ fún ọ sọ́yìn fáwọn ìyàwó ọdẹ jàṣẹ. Ọ̀wọ́pọ̀ ọjọ́ tàbá ti lẹ́rẹ̀ báyìí wọn ò ní dáná yà. Wọn ò ní dáná. Oúnjẹ ò ní lọ bá fáwọn ọmọ gẹ wọn ò ní jẹ ni wọn á dáná sí láyé lu sọ́yìn. Ẹran màálù ńkọ́? Láti yọ owó fọ́dẹ láti lọ ra ẹran máa ń le lára o torí pé bí wọ́n ó ṣe gé ni tètè bí wọ́n ṣe gé ni kò tó yọ ẹnu. Àwọn kan náà pòwe wọ́n ní ìjẹ téèyàn bá jẹran gàlà béèyàn bá jẹ námà bẹ́ẹ̀ oko olówó ní ọ̀lọ́. Yọ dáńgbèsè o. Kí ni ìtumọ̀ òwe yẹn? Ìdí ni pé báwa ṣe ń gé rí i pé nísìnyí tá a bá lọ ilé oúnjẹ nísìnyí tí wọ́n bá gé ẹran wọ́n lè gé ehoro kẹ wọ́n lè gé sọ́nà mẹ́fà. Jù bẹ́ẹ̀ lọ gẹ. Wọ́n gé bàǹtì. Wọ́n gé kéékèèké. Ṣùgbọ́n táwọn bá gé ẹran ọdẹ ọba gé ẹran àwọn kẹ ìyá méjì báyìí ni. Á yá méjì ni àbá ti yá méjì wọ́n dà kòkò ni. Wọ́n á ṣe máa wá fọ ọjà á máa bù ú ni. Ìdí nìyí tó fi jẹ́ pé orú òwe tí wọ́n pa ni. Bàbá lọ ọ̀dọ̀ àwọn alápàtà ẹran màálù yóò ní máa fọ̀bẹ mú ra wọn lọ́wọ́ ni. Wọn ò ní fẹ́ gé ẹran gàgà. Àwọn ọdẹ sábà rẹrin nígbà ẹran kẹ́ pọ̀ gan àdìsẹ́ nígbà ẹran sí mọ́ dáadáa ní ìsìn gan ọba bọ́ ìkùlé mẹ́rin á pọ̀ kẹrẹ́ á sì gé méjì lọ. Ó lágbára o. Nídìí iṣẹ́ ọdẹ yìí yàtọ̀ fáwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi ọjọ́ wo lẹ lè gbàgbé láíláí tẹ́ ẹ máa rántí pé tẹ́ ẹ bá ti rántí pé ọdẹ nìyẹn mi lè gbàgbé ọjọ́ báyìí. Ọjọ́ tí n lè gbàgbé ó ní pé ọ̀dà ló kọ ọdẹ tí ìbọn kú. Ìbọn fọ́ tí ọ̀fọ̀ yẹn lójú. Ọ̀fọ̀ mi lójú ṣùgbọ́n ò rí nà mọ́. Ẹ rí nà mọ́. Ìjọ kẹta mo tó wọlé. Ọ̀ràn ìjọ kẹta. Kí ló dé kí lẹ̀ ń ṣe? Wà ní ilé ẹ̀fìn yẹn bù sí mi lójú tí n rí nà. Ẹ̀ẹ́dẹ̀ fi òye gbé kẹ́ ẹ mọ ọ̀nà ilé. Ọ̀rọ̀ ìdájú. Gbogbo ilé ó ti dàrú. Wọn ò lè dàrú tọ́lá máa ń lọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Wọn ò lè mọ̀. Kò ì sáyé fóònù tí wọ́n pè mí sí. Bó lẹ fi wá múrọ́ náà wálé. Nígbà ya wọ́n á rí i pé wọ́n á tọ̀ sọ́wọ́. Ìgbà yìí ni wọ́n máa fi bọ́ ojú yín. Títí. Ẹ rí nà rárá bí ṣe wù ọmọ. Títa ni olóòtú. Ìgbà tẹ́ ẹ rí nà mọ́ èrò wo ló wà lọ́kàn yín jọ náà? Kò sí èrò tí ó wà sọ́kàn náà ni pé ìjọba já sí. Wọ́n ní ilé ẹ̀fẹ̀ ń bọ̀ lọ láyà ọba láyà kí lè fẹ́ ṣe. Ẹ wá níbi tó bá já sí tí kẹ́ni já sí. Ibi ọba ní ìlà ọmọkùnrin. Ibi olè ní ìlà ọmọkùnrin.
ṣùgbọ́n ohun tó fi wá lọ́kàn balẹ̀ ni pé àwọn bàbá wa wọn ò jàjẹ́ tán wọn ò jàjẹ́ tán. wọ́n á ń gbọ́. Ohun tá a kàn sí náà ni pé nígbà jẹ́ pé a ti mọ ibi tí gbogbo nǹkan ara ẹni wà. Ọlọ́run sì ṣeun a máa ṣe èsúrú sápò tá a bá lọ oko ọdẹ bẹ́ẹ̀ ni èsúrú yẹn ni èmi máa ń jẹ. bóòlẹ̀ omi ń kọ́. Omi díẹ̀ tó wà nínú àpò ní òjì lè fomi bọ́jú ìwé fìtọ̀ bọ́jú. Ìṣòro omi díẹ̀ tó wà nínú àpò òun ni àwọn ń dọ́gbọ́n mọ díẹ̀ mo fi rí pé ojú mi fi là ọjọ́ kẹta. Àwọn nǹkan tẹ́ ń sọ ó jẹ́ àwọn nǹkan tó ń bá yẹn lẹ́rù. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ọdẹ ẹ̀rù gbọ́dọ̀ bá. ẹ̀rù gbọ́dọ̀ bá. Iṣẹ́ tí ọ̀yẹ́ kọ́ dẹ́rù bá ní oríṣiríṣi láàbá pàdé. Tẹ́ ẹ ti ẹ̀ sọ yìí lágbára ọmọ oko ìyá ọ̀gbọ́nlé. Àmọ́ ayé ìsìn ti da ayé ìsìn ọdẹ ti rọrùn báyìí ẹ̀rọ pé fóònù ní ìsìn àmújọ ń lo ọkọ àti fóònù láyé ìgbà báyìí ní fóònù sí. Bó jẹ́ fóònù náà ń gbà tẹ́lẹ̀ rí náà mọ́. Ṣe mọ̀ pé ẹni wọ́n pè ní ayé ìsìn wọ́n lè pè. Àwọn ó pè. Àyàn sọ pé tó báyìí ni mo dé lọ o. Ó ti yíra o. Tí nǹkan fi ṣẹlẹ̀ o báyìí lọ ìṣẹ̀lẹ̀ o wọn láyé ìgbà yẹn pé kò sí fóònù. Ọmọ lóko náà ni. Ó lágbára o. Ayé ìgbà yẹn tá a ṣe ń wí ni ẹ̀rù ò tí ì sí báyìí ńgbà náà tí nǹkan bá dán wúrú ńgbà náà ẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọdẹ tí aáwọ̀ bá dé láàrin yín bóyá láàrin àwọn ọdẹ méjì láàrin ara wọn ọ̀nà wo lẹ̀ ń gbà yanjú ẹ̀? Láàrin ọdẹ sọ́dẹ. Bẹ́ẹ̀ ni. Kò lè lọ títí ìdí tí ò lè lọ títí ni pé ìjà àjàdíjú kò yẹ kó sí láwùjọ ọdẹ. Ìjà àjàdíjú kò yẹ kó sí láwùjọ ọdẹ. Nígbà jẹ́ pé kálukú ti mọ báàbù ara rẹ̀. Kálukú ti mọ báàbù ara rẹ̀. Kò sí àjà. Àjàdíjú ò yẹ kó lè sí. Bàbá ṣẹ̀mí ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní ti di oyè pé nǹkan ṣe yìí kò fẹ́. Bàbá àwọn ọjọ́ wo ni ọjọ́ tó le yàtọ̀ sọ́jọ́ tẹ́ ẹ fọ́ lójú tẹ́ ẹ mọ́lé fọ́jọ́ mẹ́ta ọjọ́ wo ni ọjọ́ tó jẹ́ ọjọ́ ìbànújẹ́ yàtọ̀ fẹ́yìn nídìí iṣẹ́ yìí? Kò lè má ro hàn. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n èyí ó le jù òun náà ni mo sọ ni ìyókù láyé ìgbà tó yẹ eléyìí ṣẹlẹ̀ àpá àti kọ́gbọ́n. Èwo ni? Ẹ mọ̀ pé ilé ìmọ̀ sọ pé àá tún ń kọ́ ọgbọ́n lẹ́yìn ìgbà tó ṣẹlẹ̀ ni. Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn àwọn bàbá wa ẹni tó máa ń pèsè ọdẹ yóò yìn láàrin bẹ́ẹ̀ ni oríṣiríṣi nǹkan ni wọ́n máa ìgbé yìí tí wọ́n gbé bọ̀ ọlọ́run ni wọ́n yìí tí òun náà jẹ síkùn ni tó yẹ ṣe ni kò lè jẹ́ kí òyìn tó bá fẹ́ léwu torí nígbà náà àwọn àgbàlagbà ń bẹ mo fẹ́ lo oko ẹ bá mi wọ̀ náà lọ́nà yìí báwo ni ìgbẹ́ tí wọ́n fẹ́ lọ yóò ṣe rí o lọ́nà ẹ̀dá ni àbọ̀ náà ọ̀dà ni ọ̀dà bí èsì lọ́yẹ́ pé ọjáde kò sí bá lọ bẹ kí ní kẹwù mọ́ lọ́dọ̀ ẹnìkan ẹ̀wọ̀n láyé ìgbà náà á kọ́kọ́ lọ bèèrè bẹ́ẹ̀ ni kí n lọ àbí má lọ wọ́n ọ̀nà ẹ̀dá ọ̀nà ẹ̀ṣin wọn á lọ kò ní í ṣe o kò lè jẹ́ ó sí orí pé ìtọ̀sẹ̀ ńgbà náà à ń máa ń tọ̀sẹ̀ rẹ̀ ńgbà náà kéèyàn tó lè jáde. Àdúpẹ́ a máa lọ rí a máa bọ̀ rí Ògún ò ní bú ìwà jẹ Ògún ò ní kọlà fún wa kò ní sín wa ní gbẹ́rẹ́ a máa lọ rí a máa bọ̀ rí. Mo fẹ́ kẹ́ ẹ fún àwọn olólùfẹ́ yín tó ń tẹ̀lé yín tí wọ́n ń gbọ́ yín látàárọ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ fún wọn ní àájò bí ìtọ́jú ara ẹyọ kan tí wọ́n lè mú relé. Olóòtú èyí wí nǹkan ńlá ni ohun tí a fi ń jẹun ni. A fi ń jẹun ni. Ẹnìkan ìjúbà fògùn. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ni kò lè tẹ́. Bẹ́ẹ̀ ni. Èyí tá a bá fún yín kò lè tẹ́. Èyí tá a sì fún yín wọn tá a fún ọmọ aráyé tá a fún ọmọ
ọmọ Nàìjíríà ohun tí ó ṣe wọn láǹfààní tí ó sì fi iṣẹ́ tiwa náà kún torí iṣẹ́ táwa náà fi ń jẹun kò sí wàhálà. táwa fi ń jẹun. Olóòtú tí àjò tí ò gbọdọ̀ mọ́ ṣẹ́ṣẹ́ṣẹ́ tí èèyàn bá ń jẹ tí ò gbọdọ̀ mọ́ ṣẹ́ṣẹ́ṣẹ́ bí ìlú ti le tó yìí tí ò gbọdọ̀ mọ́ ṣẹ́ṣẹ́ṣẹ́. Èwo ni mọ́ sánsán yẹn? Ẹ ṣeun pé ọgbọ́n kan bẹ tí ò ní fọwọ́ ba owó. Ẹja àgbàgbé ẹ̀. Ọ̀dà àpò. Tí mo sì mọ̀ pé wọ́n máa pè é ya ẹni tó fún yín ní kinní yìí o. Irọ́ nọ́mbà tí yín náà ó wà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ ẹ̀yin nísìn òun ti wálẹ̀ nọ́mbà tẹ́ fi sẹ́ǹdì ẹ̀ nísìn wọ́n máa. Ẹ̀yin náà sọ nọ́mbà yín nísìn. Ẹ bá wá odidi òkété kan. Odidi òkété tútù àbí. Ẹ wà làánú ẹ báyìí. Alàláyà. Ẹ làláyà lóru báyìí. Ẹ má ní kó fún ẹ ní já o. Ẹ kẹ́ kó sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. A kó sẹ́gbẹ̀ẹ́. Ẹ yọ kó sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ bá mi wá ewé ọ̀la. Ewé ọ̀la a kó bẹ́ẹ̀. Ẹ bá ń tọ́jú ẹ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ wá wá iyekíye tẹ bá rí lówó Nàìjíríà tá ní lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀ ẹ́ sí láyà báyìí. Ẹ tẹ̀ ẹ́ sí láyà. Ẹ wá kó ewé ọ̀la ní kó sí. Ká kó lé lórí. Ẹ wá dá nǹkan yẹn padà sílẹ̀. Ẹ wá rìn ní orí òwú. Òwú dúdú. Òwú funfun ká fi rán. Rìn ibi tẹ là láyà ní ìdáná padà. Ẹ gbé sápàtà. Ẹ gbé sápàtà. Èwo la pàtà? Àpàtà tá a fi jó nǹkan. A ṣe nǹkan. Ẹ gbé sí. Ká gbé inú agbada. Bẹ́ẹ̀ni. Agbada ni. Àpàtà làwọn ń pè é. Ẹ gbé síbẹ̀. Ẹ wá kàyẹ sókè. Ṣé kò ní àtàrí? Kàyẹ sókè. Ẹ wá kàyẹ sókè ẹ jàtàrí kan sí. Ká jàtàrí òdìdí kan sí. Ká dé. Ká jó. Ẹ má ṣe. Ká má sì wò tí ejò tán. Tọ́wọ́ ti jó tán kò ní wò fún mọ́. Àwọn pé yóò máa rò fún jáde. Tọ́ba ti lè jó tán kò ní wò fún mọ́. Káwa lọ. Ẹ̀rọ sínú ike kan. Ẹ máa mú láàrọ̀ máa mú díẹ̀ díẹ̀ sáwọ́ láàrọ̀. Ẹ máa fún mi ayé lò. Ẹ fún mi lábọ̀ tó dà. Ọ̀dà. Ọgbà yagiyagi. Ẹ sọ fóònù nọ́mbà yín lórí àwọn tó bá gbọ́ wọ́n fẹ́ pè yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. 080 22 31 75 42. Ẹ wí lẹ́ẹ̀kan sí. 080 22 31 75 42. Bẹ́ẹ̀ bá tún wáyé ìjọ mi nǹkan. N bá tún wáyé ìjọ mi. Iṣẹ́ ọdẹ níyàn láàyò. Iṣẹ́ ọdẹ lẹ́yìn láàyò. Iṣẹ́ búrẹ́dì nǹkan. Iṣẹ́ búrẹ́dì iṣẹ́ tó dáa lòun náà ó dáa o ṣùgbọ́n iṣẹ́ ọdẹ ò ṣe é má ṣe. Torí pé àkọ́kọ́ ní iṣẹ́ ọdẹ àwọn bàbá wa ẹ mọ̀ fún ọ sọ bẹ́ẹ̀ pé láyé ìgbà yẹn wọ́n ti ṣe wàhálà púpọ̀ gan-an àwọn làwa ń jẹ ọ̀rọ̀ rẹ̀ nísìn. Àwa ń jẹ ọ̀rọ̀ rẹ̀ nísìn. Bẹ́ẹ̀ni. Pé ìmọ̀ ìgbàlódé ti dé. Bẹ́ẹ̀ni. So ẹni táwọn ń tà láyé ìgbà yẹn ní pọ́ńtọ̀ àwa ti ń tà olówó ńláńlá nísìn. Ó ti dowó gidi. Kò sì kí iṣẹ́ búrẹ́dì lọ́wọ́. Bí n bá ṣiṣẹ́ búrẹ́dì tẹ́ n bá lo ọkọ̀ ọdẹ n bá darí dé rọ̀lẹ́ n wá dá nígbà padà bí iṣẹ́ búrẹ́dì. àwọn ọmọ ń bẹ. Bẹ́ẹ̀ni. Ọ̀kan òdì kan lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Mo sọ pé iṣẹ́ ọdẹ. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ tó dáa púpọ̀ gbà. Bàbá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ ká má gbàgbé ẹni tá a dé lókun. Àdó ẹ̀ kan kọ. Olóòtú mo sọ bẹ́ẹ̀ fún yín mo ní nǹkan ìdílé ni. Èmi náà ti di mọ̀lẹ́bí yín. Bẹ́ẹ̀ni ojú òtún rárí òwe àkàlà. Ẹ sábẹ̀ fún mi náà. Bẹ́ẹ̀ kọ́ àjẹbí. Àjẹbí ni. Ọ̀dà mo dúpẹ́ o ẹ ṣeun o ẹ bá ń pe gbogbo àwọn alájẹbí pátápátá o. Olóòtú